owo yi ka aye emi o re ni bi oba mimo moro ma araye ni bi ti won gbe ndade ni bi ti won ti n fira won joba moro awon ijoye pepepe moro lade wewe mo wa ririn ajo emi mo da fin iyanu mo taju kan moro ba to tun joba fun gbogbo oba moro lodumare lori ite oba iku aisha moro ba tin se ni kayefi mo wa ri fo ba tin je kabiyesi gaga mo yin kitikiti mo yin kitikiti ni waju alaafin orun oba ti je kiriri o ma ri oba ti je ki sise o ma se o ngangan ni je ale wi le se ale se le wi ni nla lo ba tin je mireku laafin oba tin polowo ola tantantan awewu oro dugbe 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 akikiki ayinyinyin oba to kira re lakide gongo oba to kira re lakito pinpin saaju saaju ola oba to gbonju gbogbo ologbon lo ni gbigba ogbon ogbon wiwaya mi ipo mi ma oba to gbogbon gbogbon to gbogbon o le mu ma oba to ma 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 ti ma o le mo tan olu ogbon to kale sodi orun oba digbidigbi ninu agbara baba mi o mememe le gbigbi mu gbigbi mu kabi o o si o ape ninu olala ni afowo teru teru ti nbe lori ite aanu oba ti nbe ninu ogoju lo oba to pe ni mimo oba to pe ni giga ni ti ola oba mi ju gbogbo araye lo ni pataki ipo nkan le dumore ti njoba lori ite iwa mimo oba to gbe ni ola kale sinu ogo seruba won le ledumore ti je mimo oba to farati bi oke baba mimo Olorun agbaye asiwaju ogun alodede oro afuni masiregun alaafi ajobo onite anu onibugbe ogo alagbada ina alawo tele orun eni a ori tin wo wa olori ariran ogbagba ntiriba ogbagba ntiriba ogbagba tin gbe lese oba alaye lorun oba loke nile oba manamoni oba moni mola awo tunwo o nbe lotun awo siwo o wa losi awo waju o lo waju rere bi ogun oba terere kaye okun dede teru teru dari dari aye oludari orun onikan gbera enija o pase fojo ojo yin bi owo agogo o sorun ro dede o so le aye ile aye o jabo o so sanmo sanmo o faya baba mi edumare oba ijinle e ka le lo dede iloni e ku se oni o e ku are ko le dan moran ti gbogbo wa saka kiri loruko jesu a ku ku sase yori a oni tajogbe sajo a ko re okodele loruko oluwa inu wa o si dun ninu osu keje ta wa yi ibukun lo ma ja si fun wa ire lo ma yo si lo ma yo ri si fun wa tori pe osu keje oje osu ayo osu ibukun gbo bi ta nka to ba osu keje lonu bibeli osu celebration ni jubilation ni e o ani kun o kun o se ajoyo kun o yo ha o je ri won akoko kan wa ngba ti esa ka awon ofin kan to je oro olorun ta awon o je osu keje awon olorun fe banuje oro olorun jade o ni e ma se banuje wi pe tori akoko yi akoko ayo ni oni tori pe kini ayo oluwa oni agbara wa ogo ni folorun loke orun emi ololufe yin na ta ngbo mi yi osu keje yi o na ni won bi awa na saye osu keje ni bi wa ojo 24 osu keje o na ni abi wa odun wo lo je wo na lo se wadi lori e lo se wadi lori e ai o gbogbo awa ti a je omo osu keje patapata gbogbo ana ni mo ki happy birthday to you happy birthday to every one of us loruko jesu odun atuwa osu atuwa lara o idun lo ma je ki wa ni ebun ti mo ni fun wa loni ebun ti mo ni na ni wipe adua la fi gba koko adua na ta fi gba na le ni wipe Oluwa ma je nje iwo ogo mi. Oluwa o
ma je kin je iwo ogo mi ko se to wa laye ti o le iwo ogo ti e bi awa eniyan bi e ti wa se yato sira wa be na lo yato ni spirit re iru en to ni aisan sugar ba ni se o ni onje to godo je elomi wa o le jan jogun eni eje ruru mi elomi wa o le jogun eni oniru awon je tan le je oniru awon kankan tan godo ma se to e pe o godo je iwo fun won tan ki le je suba ko se aisan ti olorun o le wo san olorun le mu o le wo san ko ta kan lo gege bi apere ni wipe olukaluku lo ni iwo ogo ti e ni igba ti abi Samsoni angeli oluwa so iwo ogo Samsoni o so fa awon obi e o so fa awon obi e o de ma je ko je won aimokan o won aimokan e ma je ko ti owo bo e ma je ko je o so ru onje ti o ma je o so nkan ti o ma je o si so fun won pe ara iwo ogo e ri pe e ma ge irun ori e tori nasiri olorun ni nasiri olorun ni sugba lojo to ti bere si ni towo bo nkan ogo e ewo ogo yen to tin je ojo na wahala ti bere nu aye e olodi ko ma jeun ai makan opa kinun ninu kinun to pa yen afara oyin ohun to wu lati je to na lara nkan to na ni ko ma je na ohun na afara oyin o si jeun je to fe ran lopolopo o wa sodo sinu oku kinun o si mu o je lati nu e ohun ti o wu o lati je abi ohun to nje ko ni dapo mo ma jele fun oloruko Jesu o jeun akoko to koko ti break ewo ogo yen gbogbo eyan na lo mo wi pe ma jele ewo ni fun gbogbo eyan lati je ma jele awon ewo kan wa to je general fun gbogbo eyan en to je ma jele orun lero ni en to mu gamale to damu omo pe orun lero abi eni ti o mu acid to lo nfe we to lo si bathroom to gbe acid bo nfe fi we se mo wi pe ibi ti o bara re ara awon kankan wa to je ewo si ara awon kan mi wa ti owo ogbodo kan awon kan mi wa ti ogbodo kan oju wa be na la opolopo ni ewo ni pati emi opolopo awon ewo ti emi lo si je ese si ara wa o je ese si olorun lawon nkan mi to je general to je majele ese majele ni ese majele ni gbadua oluwa maje ewo ogo mi maje ki je kini o maje ki je ewo ogo mi baba kawe galatia ori karun be lati ese 19 lo so fun o wi pe ara awon ise ti ara lo papo to se won yi majele ni e ri pe ma sagbere ma paro ma jale ma si wa ira kan ma jeun wa ira kan fun afani ara wa ni sugbe to ba wa wo ni awon to nse nkan won yi won ki yo jogun ijoba orun a o ni padanu orun o yen ni pe awon majele kan wa to mo olohun gan gbodo dawole oluwa ma je nje iwo ogo mi eni kan so pe awon eto ti wa je nko ronupu adale ni ni alaanu lọlọrun lo saanu fun o ko si ta tun si one oluwa we mi lawe mo ma je nje iwo ogo mi oluwa o ma je ki nje ewo ogo mi arabirin so ka ita arabirin kan fun wa ri arabirin ti a n wi oyan re ikoko ni oyan re ikoko eyin naa mo ru e a ni ori abanidese la ma n pe ori ta le fi qualify naa ni pe ori abanidese ki won jojo mo bara won se ise ikoko arabirin je eni to ni owo ni ola o ko ile repete o si ni awon ile ise to kan jan ṣùgbọ́n ní ọjọ́ tí òun àti arákùnrin yìí tí wọ́n ti talura wọn arábìnrin yìí ọwọ́ lọ́jọ́ yẹn òun ló ti ṣàkíyèsí pé òun wálẹ̀ oríṣiríṣi bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ léṣẹ̀ oríṣiríṣi bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ débi wípé ilé iṣẹ́ sì sink lọ́wọ́ adé ni wípé ilé méjì ńláńlá méjì tó kọ́ ọ̀tá síbẹ̀ kò yanjú wàhálà yìí ọ̀tá ọkọ̀ kò yanjú wàhálà yìí kò sáwọn tó ń bá ṣiṣẹ́ mọ́
ko so mo odo kankan mo ngbo se ko le gbe flat mo o lo gba yara kan o ko nu yara kan lo wa agbara kaka lo bi nrowo san toro ti den tin gba aru ni my 12 e wa wo nitori pe kini o je iwo ogo oluwa ma je iwo ogo mi oluwa sanu mi ma je iwo ogo beli so ni kura di dara ti di bayi bayi o ti se ri bayi bayi ko lo ti ri tele tele iwo na examine are lale yi se ipo to wa tele lo wa yi ipo to wa ko yi be lo n gbiyanju orisirisi business lo se ko a need bi sugbon to ba wa ronu puada to wo ibi to ti tese to wa wa si bi agbele ibo krisi oluwa fo isoro yen ko nu aye e okan ri o si bale oluwa ma je nje iwo ogo mi o na ni ebun ti asale yi oluwa si oloju o wa ma awon kan to je iwo ogo fun o to gbodo je wa ma awon awon iwo ogo fun o to gbodo je je ran so awon ara awon to je iwa agbere omo npa ogo imoti para omo npa ogo ka ma mu siga lawo lawo omo npa ogo awon kan mi wa ti olorun le so fun o personally gẹgẹ bi eniyan ke ibe ti woli orisisi ka fun o popolopo lo ni awon alagbagba yi iwoli ti won mo pase fun e ma jele e ma sele e ma wo so ba e ma se ke lo oluwa ba wo so iyen lo se gbodo mo olorun iyen lo se gbodo meni ti kristi se ni 1981 olorun ba mi so nkan kan mo da ki nkan kan mo kundun nkan e lati ma je koda ko sinu nkan tolorun ni a ma je ko sinu tolorun ni a ma je so olorun ni ki ma je ma olorun ba mi so ni woli kan o le mo mi o si je mo o ni tori pe temple mi lo je atijọ na mo life mo kundun kini yen po mo wa fi ile mo je mo lati gba yen o fe mo ini so fun o iwo na lo biri ti e lọbìnrin ti ẹ kí lè wo ogo mi má jẹ jẹ ìwọ ogo mi wá ṣàánú fún mi má jẹ jẹ ìwọ ogo má jẹ jẹ ìwọ ogo àwọn ìwọ ogo kan tó jẹ jẹ náírà òun náà ni ẹsẹ dídá yẹra kó nu ẹ wá máa wojú ọlọrun àwọn kankan wà tó ń ṣe tó yẹ pé tó bá ti jẹ ìwọ náà mọ bágo ara ẹ ti ń rí kò bá ẹ lára alágo ara mu nìyẹn má jẹ mọ àwọn kankan wà tó yẹ pé ó mọ pé tó bá ṣe àbí lákòókò yẹn irú àwọn nǹkan kan dàrú ni ó ti ń lòdì sí sítá ẹ nìyẹn yóò dára fún ọ ọkàn rí ọbalẹ lórúkọ jésù kristi olúwa wa ẹ káàbọ̀ sórí ètò wa jígí ẹ̀mí ní iléeṣẹ́ abn television channel 15.9 òun náà lákalẹ̀ sí aago mẹ́sàn-án ṣaago mẹ́wàá lẹ́lẹ̀ ètò yìí àwọn tí ọba sí ń tòsí ẹ bá mi pè wọ́n kán wà nǹkan fìdílé kájọ gbádùn ètò tòní ní rẹ̀bùtù ẹ̀jẹ̀ dúkìá lọ. Káàbọ̀ padà sí orí ètò wa jígí ẹ̀mí gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dá sí ètò yìí tẹ́yìn náà fẹ́ kópa ńbẹ̀ abẹ́fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò yìí ẹ láǹfààní àti pè mí lórí aago lórí +1 281 857 3658 +1 281 857 3658 òun náà ni nọ́mbà tí ẹ pè wá sí kíni tá a fẹ́ gbéyẹ̀wò lónìí ìtùnú fún ọkàn tí à ń pọ́n lójú ìtùnú fún ọkàn tí à ń pọ́n lójú ọ̀pọ̀ ló ń gbọ́ mi báyìí tí wọ́n wà nínú ìlàkàkà ọ̀pọ̀ ló gbọ́ mi báyìí tí ọkàn wọn ò balẹ̀ ọ̀pọ̀ ló ń gbọ́ mi báyìí tí inú wọn ò dùn ẹlòmíà ní òun ní depression onírúurú nǹkan ló ti tẹrí ọkàn wọn ba wọn ti lò ó síwájú wọn ti lò ó sẹyìn wọn wá wò wípé ẹlòmíà wò pé kí ni kò ń ṣe báyìí
elomi ati e ma ronu ati para e elomi a kan ti e ma kanra ni o ti da isan sare elomi papa o ti da isan si elomi wa ni ikorita ko ye mi mo ko mo bi o se gba elomi o mo ibi bi o se gba ko mo na to fe gba mo bayi ohun gbogbo ti di finfin o ti loju okun to nta o ti pojupo o ti lojupo ko mo bi o se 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 ko n gba otun ni abi ko n gba osi elomi wa o le je lori business tin se ni bi se po nle jare jantirere wo tun lo si pese po elomi si wa o je pe lori igbeyawo yen na ni to je pe igbeyawo yen ni fe ko kini babolo jasi keji babolo jasi bi si se kuwo kuwo be korita to bara eni korita to bara eni elomi si wa to je yi pe aisan kan ni be lago ara e to sto ko ironu ati ipaya ba pe bo ni kin se se ona wo ni kin gbe gba kin ona abayo o wa ronu o wa sori kodo anu je bori okan re mole elomi wa won da du lenu se ni elomi si wa to je onise olohun tori ko sani titi e ki de ba ko sani ti e de ba o elomi le je woli o le je alufa o le je pastor ko sani ti de ba eleran ara na ni olukuluku eniyan elomi o subu si korita kan oko ayan mo gan tin fenu gunle si koto o subu si korita kan ko la lamoran ko se ti o gba niyanju ko se to so wi pe ọdẹdide nibi to subu si yen awon kan to fe ja lo le nibi to subu si won fe bo aso to wa lorun e ka won ma ri lo lontia won ba olai to ku won fe gba ku lowo e ikorita to subu si yen won o soro idunnu fun be a ti so fun Job niyen won ni Job olore para e o ku lore ku elomi subu si korita kan ti o se to n pe dide nbe sugbon awon ara to jo jo ni gbagbo to jo je kristiani won soro si ni won bu ni pastor lo de pere o oluso agutan lo de pere o woli lo de pere o ko se ni titi e ki de ba o eni ti koku e bayi lo mo lo elomi ani omo pastor de ni o omo pastor ni o omo pastor so pastor ki se eyan ni mo ri omo pastor kan to mo mo ya to wu oni kilode oni ba won mi sotun bayi ni church won ni omo pastor ni pa won godo jeun omo won si frustrate life won won si frustrate life won patapata awon ere wa se to wu won opo gba le lomi na de korita be yen elomi so mu ti tele suru lo sun de be o ro pe baya solution ni ki de ni solution ki se solution elomi wa frustration elomi ran wa inu igbeyawo to wa frustration ti wa nbe elomi wa to je single parent o ne kan ni laarin omo bi mejo laarin omo bi merin omo meji gan ayo kan gan omo rorun lati to papa lamerica yi eh kake bo wa o gbe lo lewe o gbe lo school obodo se tutu da fun obodo se to owo to na lori awon mo kutu ti wo gan na sare lo e wa le lo mi o ni wa frustrated sugba ninu gbogbo e bo ti wu ko run ko mu to samadudu kan wa samadudu kan wa bó ti wù kí ìṣòro kó ní fẹ́ǹfẹ́ kó lọ́jú tó ọ̀nà àbáyọ wà wọ́n fẹ́ kàn mọ̀ wípé ọ̀nà àbáyọ yóò wà ẹnìkan sọ wípé irú tó ìṣọ́nà àbáyọ sì wà fún ọ̀nà àbáyọ wà fún ọ ọ̀nà àbáyọ wà fún ọ.
ona bayo yo wa eyi ki se opin ikorita to wa yen nko ni opin re ona bayo yo wa o ona bayo yo wa o ti o ba ti ni lokan pe ona bayo wa fun o daju daju ona bayo ma wa fun o ni iwon gba ti ero pe ona bayo wa ta ye gba lokan e ona bayo nbe fun o ejawo ngba ti David na bare ni korita kan ejawo ninu we ori David ori 119 ese 50 ori 119 ese 50 aka ese 50 aka ese 51 na oni eyi ni itunu mi ninu iponju mi nitori oro re Leon Sonny Diaye ni igba to ba dabi eni wi pe ohun gbogbo li o di fefe to loju to omo yi to kan mo lo gbe bibeli re lo gbe bibeli re la akoko yen bere si ni ka bo ba ri bo bi o ba yi o bere si ni gbadura bibeli la awon alale kan fun wa o ni inu eni keni adun bi o ni je ko kore memo ko crosses ye olorun logo inu eni keni abaje ninu yin bi oni je ko gbadura o le eni keni asasan ni bi oni je ko ta awon agba ijolo kan ta orole lori oni adura igbagbo yo se kini yo ma laisan na larada on to ba ti je ko se ni a dariji on ti mo fe mu jade ninu eni wi pe ona abayo ore o wa nu oro olorun abayo ona abayo kuro ninu isoro to wa yen nbe ninu bibeli opolopo gba la ka bibeli da ka oro bibeli wa kun je ki n so itan kan fun o arakunrin kan wa ti won pe ni Johnu o jade ni ilewe OAU University o wa si ilu Eko o na wa wa se wa o je gbogbo everybody na to ba ti jade na Eko na ni wa se wa je la si ma gbadura fun ju Eko na o fun ilosiwaju e ati ilosiwaju Nigeria o wa wa si ilu Eko o wa se wa se ko ri se o wa tun o debi kan bi to tin wa se na mo ado ba tun gbo ta kan soro pe awon to ni master won ma gba won bi kan won ma gba won bi kan do ba tun lo ba baba re ba mi e da pe ran mi lo si university le kan yi awon to ni master ni ngba si se bayi nisin baba re wa wi pe ti n ba ti le ran lo to pari master e to ba tun kan iwo lo na wo ara e funra e o lo ti gbo baba e ba ran lo o ma lo se master e o de jade o ba tun pada wa si ilu Eko eto n wa se kiri sibe na ko mo ri se ngba ti o ri se kan orisi omo odo olonje gba ti o de ri ona ti o fi je ko si tun le lo ba baba re pe e ma bo mi lo na ba n ba won fa wo nile alamola lo na ba karamasiki at least yo denje kan nibe lojo o ba ti debe ono lafani yo jeun mo si fun tasere die awon kan lo wa n jeun nile alamola lojo kan omobinrin meji osaro ati nusa awon n jeun nigba awon n jeun o ni awon yen wa n takurọsọ won ni osase osaro you know wetin dey osaro you know wetin dey happen now he say the thing wey dey there now say be if you can travel to America if you can travel out of this country by the time you come back oh boy you go make am you go be somebody people go dey respect you well well he say make you come see osase osase wey no book when we dey school that time osase don go America he come back now if you see the kind house wey build now na he no dey rebuild their father's house now ni awe na wa gbọ bi ti o tin se onje alamala lo wa wo pe kan ma ni ki won ti en ba tun mo lo abroad yo mo ri se lo na ba pa kiti mole to ba mo lo gba passport owó titin rejọ ọlọrun bá ṣe ọba apply ẹ jẹ mọ pé wọn fún fisa mọ fún fisa inú rẹ bá ń dùn ọwọ akọwọ okòwò tíkẹẹtì kò lówó tíkẹẹtì lọwọ
kolo wo tiketi ni sa struggle ki iwon ba won television black and white oni ogbeta awon aga wewewe olu won gbajo ngbo olu gbogbo en gbajo o so gbogbo nkan ngba ti o wa calculate owo yin o le ra owo tiketi plane lo ba lo pe se ba ma gbo ko ju omi lo lo ba lo ri wa oko ju omi pe won ba ko ju omi rin lo ba sanwo ngbo sanwo owo to ku lowo re ko ju lakoko tan wi owo tan wi yin oju 2 naira 50 kobo lo oni owo ti oni lowo e owo ilakoko tan wi oka lati ra family biscuit kan e mo family biscuit yen eyin ti e wa lati gbe oke lo e mo iyen lo ra bi pe to ba ti wonu oko osu kan ni oko yen o lo loju omi abi sibi to ba je biscuit ide o de gbo mi ti o gbo mi ti ngbo ojojo na ba body won ba sa hun lonu oko ngbo ojojo kini boda jonu lo ba omo je biscuit nsa mu me ijo keji o je biscuit be lo mu mele ngbo ijo keta o je biscuit o mu mele biscuit batan ngba biscuit tan o wa sori kodo ibanu je sori oka e kodo pe ah ojo meta de logbon ta fi rin loju omi so won wa nu awe ni so won ni ku sirin ajo yi ona wo lo n fe gba kina na abayo kilo na abayo n wa ronu en to je ka to ina ko wa ko ja lo o wa ri jonu bi to ka ko si arakunrin kilo si o to ka ko re o ni oriko re o oriko re o ni o tin to bi jo keta to ti je ngbe yin be ni isin ko so nje ko si kankan ah iyan ba ni to ah olohun ran lowo o so ra ticket sa so ta ti ran ti sanwo ticket be ni he ka ticket e ma wo ko ma wo ticket e inu ba bi jonu ma gbo ebi n pa un oun tun salaye fun o tori mo sasiri aye mi fun lo se ni ma ka ticket mo tun ti jo keji o sa dori kodo ebi yen tin ko se fun ebi yen ko se fun gidi gan captain oko tun ba nbe ah iwa arakunrin awon pare si joba lorun kilode kulun o ti je wa ti mo so fun o pe o ti jeun eh mo ti lo ka ticket e inu ba tun bi jọrun pe kilo n se leyi to ba ti e fe ki wa nkan kan bisi wa wa no fu to da ebo ni fo ponranpon ebi le pe mo se psychology mo se kini kan mo se bakan ni school mo gba boku nbe mo se bakan philosophy gbogbo e la se mo tun gba master lori e aimoye iwe mo ti ka wa ni mo ka ki mo ka ticket se ticket lo ma yo mi ni ibi tó wá dorí kodò sí ọkàn akọ bàpò náà ló wá rí tíkẹ́ẹ̀tì kí n tiẹ̀ ló wà nù tíkẹ́ẹ̀tì ọ̀tọ́ ni mọ kankan jẹ́ n kàkí tún mẹmoráìsì tó bá dé next time máa sọ fún un lórí ní gbogbo tó wà nù tíkẹ́ẹ̀tì yẹn ló bá mọ̀ nǹka tíkẹ́ẹ̀tì o nígbà tó dé ibì kan bẹ̀ ló bá sọ pé this ticket cover your trip and your feeding àti òun kàn fi ìyá jẹra òun lásán ni ló náà bá lọ ló bá bẹ̀rẹ̀ sí ni lọ́lọ́ gbóúnjẹ mi jẹ́ ti ń gbóúnjẹ àti òun náà lẹ́tọ̀ láti gbóúnjẹ bẹ́ẹ̀ náà ni bíbélì rẹ o ní tíkẹ́ẹ̀tì rẹ o ní ìrìn àjò tó wà yìí ọ wà nù sòro ọ wà nù dààmú ká má sọ pé o ti kà lánàá ẹsẹ̀ tó o kà lẹ́nìí ìtumọ̀ tó máa ní fún ọ lọ́la ó yàtọ̀ ẹsẹ̀ tó o kà lónìí ìtumọ̀ tí ó fún ọ lọ́la ọ̀tọ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wa òun la mú tíkẹ́ẹ̀tì wa dá níta ọ̀ká bíbélì rẹ ni tíkẹ́ẹ̀tì rẹ o oní ọ̀sọ̀ ọ̀nà àbáyọ fún ọ nínú ìṣòro tó wà yẹn ọ̀sọ̀ ọ̀nà àbáyọ fún ọ máa ka bíbélì rẹ ní ìgbà gbogbo tó bá ti ń ka ọ̀nà àbáyọ wà fún ọ ẹlòmíì ló ń fẹ́ lọ para àwọn fún kínní dẹ̀ tó fún ọ ní ìtàn ọkùnrin kan kí n tó wá lọ sókè lọ́hùn kí n tó lò kí lọ́hùn mo ka ìwé kan tó ń pè ní ojú òṣùpá oríṣiríṣi ìwé la máa ka o oríṣiríṣi ìwé la máa ka ẹni tó bá fẹ́ ọgbọ́n yọ ka oríṣiríṣi ìwé àwọn ìránṣẹ́ ọlọ́run wàá ka èyí tó bá wúlò fún ẹ bẹ́ẹ̀ wá yọ
ki se gugu nkan te ka nu we ngba mi lo wulo e ka mi ba koni tumo koni tumo suba en to ba wulo wa mu lo nbe okunrin kan wa won so lo ko kan o ko ti won ti e pe akori yen gan ni wi pe eni ti ko se tan ku eni ti ke se kini ke se tan ku akori je olowo je oloro ilu mo ka ni oni ibinu owo okunrin ta wi oni ibinu owo nbo se isele aba mi kan bere si ni sele si o bere si ni deba lo wa di ti owo yen si lo yen la se ma so fun o wi pe gbogbo ba nbe fun o lowo rora se bagbara ba lulu ayo fun o fe sojo fe se do itori pe kini ile a ma yo ni ile a ma yo ni owo nbe lowo re loni ma pe padi e lole ma para kunrin re lole gbogbo ba nbe lowo eleni ma se lawu lawu ma se lawu lawu fe sojo bi olori bi onilu mi kan ninu awo record kan ti mo se ta pe ni olorun mi ngba mo ki olorun debi kan onilu yen lulu emi na ngba bo tin lu oni adekunle omo alaafi orun fe sojo fe sojo fe sojo fe sojo fe sojo aye o fe ni foro bi o sori eni fe sojo fe sojo aye o fe ni foro o olowo lowo leni ni won se yi oka o gbogbo tan pe baba rere baba kenyen tori tan ri gba lowo eni o ṣùgbọ́n nígbà tí owó tán lọ́wọ́ arákùnrin yìí àwọn ẹbí kọ sílẹ̀ ará kọ sílẹ̀ ọ̀rẹ́ kọ sílẹ̀ àbúrò kọ sílẹ̀ gbogbo nítorí wípé kò sí àńjọ̀fẹ́ mọ́ kò sí àńjọ̀fẹ́ mọ́ àwọn tí ń pè ń dádì tẹ́lẹ̀ wọ́n ti àwò pé àti òtí ètò dádì sí òdùbà owó tó o ní lọ́wọ́ wọ́n ṣe ń pè ń dádì àti òtò dádì wọ́n lakọ ọmọ lórí ìjà ní tọ́ wà lé àbólòdè àbólòdè àwọn ti gbàjọ wà lẹ́bù kan náà wọ́n ń gbé ọ gẹ̀gẹ̀ lé ni wọ́n ń gbé ọ wọ́n ń gbé ọ wọ́n ń gbé ọ wọ́n ń gbé ọ dádì ni ó dádì ni ó dádì ni ó ṣé lóòótọ́ dádì ni ó ń tòótọ́ wọ́n náà lè bá rẹ sòótọ́ ọ̀nù kọ́ ọ sọ òótọ́ ọ̀nù fúnra rẹ àwọn tó ju ọ lọ ń pè ọ dádì ńdáńgbà lọ́wọ́ ẹ ni ńdáńgbà lọ́wọ́ ẹ ni ńgbà tí ò sówó mọ́ wọ́n yẹ̀yẹ́ wọ́n yẹ̀yẹ́ gbangba ẹjọ́ nínú ẹbí kan wọ́n yẹ̀yẹ́ wọ́n wọlé aṣọdé èèyàn lásán torí pé owó ti lọ ọ̀la ti lọ ìkórìta yẹn kò sẹ́ni tó wọ̀n ìkórèjì ẹ̀ mọ́ ọ̀rọ̀ rẹ̀ ò ta mọ́ ọ̀rọ̀ rẹ̀ ò dùn mọ́ nbò wá ajá tí gbogbo nǹkan lọ ń wá ń tọrọ bára kiri ẹ̀ màmọ̀ràn táwọn èèyàn ń fún ni wọ́n ní lọ́ọ́ rè é para ẹ̀ pé ìwọ náà ti ẹ̀ ṣe bí ọkùnrin bóyá tó o bá kú àṣírí ààbò ikú á lè bù ọ láṣìírí òun náà ní wàásù tí sùn fún ọ náà báyìí o ọwọ àgbọn tọkùnrin yẹn sọ ni olóhùn èsè tán kú báyìí olóhùn èsè tán kú olóhùn tó fẹ́ wo tí ó ṣẹlẹ̀ tó tún lè ju ìdóhùn tó tóun tẹ̀ wá bá fún ilọ̀ òun fẹ́ wo tí ó tún ṣẹlẹ̀ lẹ́yìn eléyìí gbogbo ìlú gbogbo ibi tó ti wọkọ̀ ní nífẹsẹ̀ rìnde nítorọ bára kiri ibì kan lọ́wọ́ àtọrọ bára dé lọ́jọ́ kan ibẹ̀ lọ́lọ́mọ ti bá àánú rẹ̀ pàdé ibẹ̀ lògo rẹ̀ mà ti búyọ ibẹ̀ ni ìtẹ̀síwájú mọ̀ tó ti bá ayé ẹ̀ àyípadà rere mọ̀ ti bá ni wọ́n fi pè ní ẹni tí kò ìṣètàn kú nínú bó ṣe ń parí báwa ni ẹ̀wọ́ ara lé yín bàbá tí ètí ìṣètàn kú ẹni tí ìṣètàn kú ẹni tí ìṣètàn kú ìṣòro yẹn jẹ́ kán gbàgbé orúkọ ẹ̀ wọ́n wá sọ di ẹni tí ìṣètàn kú wọ́n ti ìtorí ìṣòro tiẹ̀ náà wọ́n gbàgbé orúkọ ẹ̀ orúkọ ìṣòro ẹ̀ ni wọ́n fi ń pè ọ́ ṣùgbọ́n ohun tí mo fẹ́ kó o mọ̀ ni pé lẹ́yìn òkùnkùn ìmọ́lẹ̀ ọ̀ tán lẹ́yìn òkùnkùn kí ni ìmọ́lẹ̀ ọ̀ tán ìgbà tuntun mi àtún dé ìgbà tó ń là kọjá yóò kọjá lọ ìgbà ọdún yóò sì dé wọ́n sùn sọ̀tún mí fún ọ nígbà tá a bá dé abala ìtọ́kàn lẹ́yìn ilé ṣùgbọ́n torí àkókò wa ẹ̀jẹ̀ ń dókè lọ́hùn-ún náà olóòtú ń wáwọ́ sí mi.
Discover the uniqueness in the entertainment industry. African Broadcasting Network, ABN, is now the pace setter in the industry. Do you want to advertise your product and services? Count on us. We will do it much more than your expectations. African Broadcasting Network, ABN, will deliver quick and prompt services. Our quality and clarity stands us out when it comes to delivering quality broadcasting. Our staffs are hardworking and versatile in the specific field of office. Our environment is so conducive and we are open to all. We also give advice on how to run your business profitably. African Broadcasting Network is situated at 9894 Isone Street, Suite 875, Houston, Texas 77036. Contact phone 281-652-8396 and 832-490-8203. Website www.abntvnetwork.com. ABN, celebrating Africa's rich cultural heritage. Eka bo pada si ori eto wa jigi emi abala jigi emi na la si wa gbogbo yin te fe polo lori eto yi e pe kunle o ma lafi on lori +12818573658 bi ayin oluso agutan na ba fe wa sori eto e lafani ati wa o lati wa polowo ijo yin lati wa polowo ijo yin gbogbo yin ti e de ni orisisi ile ise na e le polowo e lori eto yi eto ilu mo ka je ti gbogbo eyan nwo ta ba tan na tan bibeli ni a gbe sori tabili a gbe sabe tabili a gbe sibiti a ti polongo e ka won eyan ori ni abala jike emi na ni o ntesi waju a n soro nipa itunu fun okan ti a pon loju awon okan kan wa ta n pon loju e je ki ka ise 51 ni ori davidi ori 119 ti a ka yen e je ka ise 51 re o ni awon alagbara nyosu ti simi gidi gidi sibe emi ko fa sey kuro ninu ofin re won tin yosu ti siwo na won yosu ti siwo bi ori baba wa sani ade oni won ri mi lona ile adura won a ma pe gan mi won a lo tun ti un lo won ni baba adura rora mi agbese won ni ewa wo ni ranu aje iyawo wa lo tun ti un lo oni si soro won so si o alo ti gba so adua emi na ba wi yen o olorun mi so a ma wo mi niran olorun o le wo niran akoko ti won ba jo su ti si o olorun o fe jo won sun olorun ni ko ba soro wonu ile lo o ti fo mo bu o olorun ni ko ba soro won fa ilaya bu o olorun ni ko ba soro won fa iloko bu o olorun ni ko ba soro won fa irisese bu o olorun ni ko ba soro ma ba won ja ko ye won ni koda bo olorun ba wa gogo re to gbe jade tan ma ba won ja ma binu sian ko ye won ni pe eni ti koko re baye ndo mo lo pe eni ti koko re baye won ti bu o won lo mo mo nto tori pe awon omo re opopolopo gba ni won yawo tawọn ọmọ yẹn yawọ wọn lọ ọmọ mọtọ o si n gbiyanju gẹgẹ bi agbara tiẹ mọ ba wọn wi ṣe bẹẹ ni ti koko rẹ ba ye ìlọmọ lọ koko ti wọn ti yè nìyẹn wọn gbàdúrà kọlọ jẹ kí tiẹ náà yanjú kọ yanrantí ni baba professor kan ló invite mi sí bẹẹdi wọn ní yunifásitì ní unilag ngbà kan àwa wà bàbá yẹn sí 70 bàbá yẹn wá wò ó pé ah ọmọ tó organize birthday yẹn fún bàbá yẹn bàbá yẹn ni òun jùlọ fún bàbá yẹn nítorí pé òun wò gẹ́gẹ́ bí ọmọ tí ò serious pé tí lè ní fújọ báyìí ó lóun wò ó ó ní màmá rẹ̀ ń gbìyànjú bẹ́ẹ̀ ló ń encourage ló ń gbàdúrà ó lóun wà ó ló kí ni ó lóun sọ fún pé kọ́mọ bá ń sọ nǹkan kan pa ẹ̀ bóyá ó fẹ́ sanwó sukú òun ò ní ọwọ́ sí ọ̀rọ̀ ẹ̀ òun fi ó ní àṣì ọmọ náà onílọ́jọ́ ọmọ tó yanrantí ó nìkan sunjúwádé lè onílọ́yìí kálákòókò yẹn gbogbo àwọn yòókù sí ilé wọn náà wà lábúrọ́ọ̀dù wọn kàn sẹ́ni text message ni òun ló organize yẹ òun ló wá celebrate bàbá wọn òun náà lè tọ́jú bàbá wọn òun náà ló wá kẹ́ wọn ọmọ yẹn tó rò wípé ò dáwọ́ lè jọ ọmọ ológo ni má rà rò pé lórí ẹ̀ don't give up on that child. That child is going to become somebody. It's going to become something in future.
is going to be the glory of the family. Ma ro aro pin pa e. A si dara fun omo yen o. Oni won yo suje jojo oni sibe sibe ohun o ya ku ninu ofin Olorun. Elomi tori frustration lo won lo church mo. Ma se wa frustrated. Isaiah 52. Oni Oluwa emi ranti idajo re emi si tu ara mi ninu Olorun oni idajo to ba ranti idajo Olorun a ma gbogbo bole. Ko si je kokan e bale. Olorun ma gbogbo bole ti e na lojo kan. Wa pe Olorun le ni ni Olorun ma gbogbo bole ti e. O gbo orin kan ti mo compose nigba ti mo pass through time o gba mi laye n ba so itan ti mo pass through lakoko yen kolon to fun mi ni orin yen akoko yen Olorun wa mu mi ranti o mu mi ranti itan kan ti baba wa ninu Oluwa so fun wa ni workers meeting ni 1983 ni won so tan yen fun wa ni won so tan yen fun wa oro ti mo si so yi nkan ti mo so yi o sele si mi ni 1992 lawon ibere 92 yen onikan na sele sugbon Olorun lo orin yen lati Olorun lo oro yen lati compose orin kan orin yen wa nu abo awo Olorun mi volume 2 won so itan kan fun wa nigba yen mo wa fi ko orin kini itan na orin na ni fi ko ma ronu ma o iwo ore mi kaniyan re le jesu mi lowo bogun ba le o ko gbadura kejo esun pasawe mo lagogo ide kan ti mo fe fun o pelu oro kan ti akosara re pe kejo esun pasawe ma ronu ma o iwo ore mi kaniyan re le jesu mi lowo bogun ba le o ko gbadura kejo esun pasawe oba kan wa laye atijo isoro to ni o bo se ye biye binu re badun adun la loju bibanu jede asore tinu oro ye lagbara maronu ma o iwo ore mi kaniyan re le jesu mi lowo gbogun ba le o ko gbadura itu esun pasawe amagogo ide o atoba lore pelu oro ye o ti mo sakawe lojo ibanuje awa gogo ide lojo ayo awa gogo ide kila gogo so o lo ba se ranti itu esun pasawe ma ronu ma o iwo ore mi kaniyan re le jesu mi lowo gbogun ba le o ko gbadura itu esun pasawe aya lo ko sile ma rora re pin oko lo ko sile ma rora re pin Jesu la labaru to le ba o se itu esun pasawe ma ronu ma o iwo ore mi kaniyan re le Jesu mi lowo gbogun ba le o ko gbadura itu esun pasawe omo lohun wa o ti dele aye pe ma rora re pin oba to gbo ti ana aseranti re o wa finu soyun wa bimo lemo sati gbagbo ni itu esun pasawe ma ronu ma o iwo ore mi kaniyan re le Jesu mi lowo gbogun ba le o ko gbadura itu esun pasawe olowo lowo ma se gberaga bo si rise o ma so retinu eyin asipolo ni ile aye esan bo itu esun pasawe ma ronu ma o iwo ore mi kaniyan re le Jesu mi lowo gbogun ba le o ko gbadura itu esun pasawe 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 isoro ye o nkoja lo itu esun pasawe oni koko oro to wa nbe oba yen ni e ma duju inu e ma ba yi ma saseju awon adoye wa gbe agogo ide won gbe fun oba ta fi owo oba iwa wo to ba di pe inu e ba tin doju yo wo owo bayi itu esun pasawe ele ipe mu koja lo to ba wa ti bara re pe inu e tun fe ma se gale gale o fe koja level a wo pe itu esun pasawe gbogbo n ta n la koja o n to n koja lo ni isoro yen koja lo o ba do won abi eyin kilo wa fe para re fun
en to pare ona re lorun apadi ni o oje tujuka oje tujuka e je wa fun opolopo awa eniyan yoku ni amara iwo tolorun ti ke loni to joko sori aga adajo iwo tolorun ti gbega loni to joko sori aga adajo e je lo sinu iwe exodus ori 22 e je ago lati ese ikokanle ni ogun from verse 21 oro lo lo so o oni iwo ko gbodo sikasi alejo be ni iwo ko gbodo ni lara nitori pe alejo ni eyin ti je ni ile Egypt en to sese de to ni lara to ko ni we gbelu owo aya to ye ko fun o fun eh arabirin ye ni ilu to tin bo olowo olola ni suru kan lo gbede korita to wa yi wa se living lodo e ojo ni sinmi mo ko ni sinmi mo owo re gan ojo lo dede ojo lo dede oni lara ko gbodo jeun ko gbodo lo gas ye ko gbodo si fridge kini nbe nbe kini nbe laye ti oni tan oti tan laye o wa wa moya eni to ba se ran lowo fun loni ebun re nbe lola o nbe lola eje tun tesiwaju si eje tesiwaju ni verse 22 oni eyin ko gbodo je opo niya tabi oma laini baba elomi wa iwo to je olori ebi omo nitori pe obirin yen o pare mo oni gbokan ti lo ohun ogba fun o o ti dorubo ojo lori ebi o wa ni lara ah o wa ni lara on je niya on je awon me ya ame fe se gbeyawo tori pe iwo lo lori ebi ofin ti oni tumo lo gbe kale to ba jomo ti en ko to ba jomo ti en ko ki lo ma se o wa da gbogbo irin ajo awon eniyan won iru o da ni ajo won ru elomi gbalẹ o gbalẹ mo po lowo elomi gbese le owo opo tori pe ko si oko ti o ja fun ah o deru tolohun o ru tolohun o ru atibo tan e ja gbo tolohun tun so ninu ese iketalelogun oni bi iwo ba je won ni iyakiya ti won si ki gbepe mi emi o gbo igbe won ni toto o ibinu mi yo si gbona emi o si fi dapa yin awon aya yin yo di opo awon omo yin yo di alaini baba o ti gbo bayi iwo to fi ya je opo to ni awon omo alaini baba lara so gbo verse 25 bi iwo ba wa bi iwo ba ya talaka ki talaka ninu awon eniyan mi ti o wa lodo re ni owo iwo ki yo je bi agbowo ile fun bẹẹni iwọ ki yo gba ele lọwọ rẹ bi o ba se pe iwọ gba aso eni keji rẹ se ogo ki iwọ ki o fi fun ki orun ki o to wọ oya yan lowo tun fowo yen ni lati gbono fi ran lọwọ ni o wa fi elekun lebi pe ko le ri san olorun be loke o ti si wada ma ko ti sanwo yen pe ele ori e loku o wa je niya iwọ to wa lo ya nkan ni nkan o wa ti so di ati ko je bolo sa lowo mna ko ko nti obo ba ma ara yo ba bo olon le bo olon le je owo yen ko o le je owo yen ko eh won fun o ni ile ah ma lo omo so di ti e o ti ri ogun mole olorun e san bo olorun e san bo eh ah business ire o ajo won de foju e won fi business won fi gbogbo e han o ona bo se pa to fi business ran olohun wa olohun o gbesan lara e olohun o gbesan olohun e san olohun wa o e ti ajawo o e ti atu omo ni keji wa ninu e ti atu omo ni keji wa ninu iwe ni ti o lati e koja bayi eyi so pin o mo pare o it will soon pass away yo koja lo yo do won abi e ibi egun fi so yo da fun o o ri ti e se we igbe lu yi ah o n ka ye odun ṣùgbọ́n òun òdodo yóò là fún ọ àánú òdìdé fún ọ ọlọ́run tí ọ̀dá ọlásọ́mọ̀dé tó fi mú ọ wá sáyé ọ̀pọ̀ ìgbàlódé pé ìṣòro jáde nítàlómi ńlá kọjá ọlọ́run fi pamọ́ ni ọlọ́run fi ọ pamọ́ kò lọ́wọ́ àwọn ẹni ìkàkan àwọn amòkùnkùn sì ká ọlọ́run máa ń lo ìṣòro ńgbà mí láti fi ẹlòmí aláfi sí àkámọ́ kọ́ mọ̀ bá bọ́ sí ọwọ́ ibi nígbà tí ìṣòro yẹn bá wọ́ fà ọ̀nà àṣẹ ńlá ọ̀nà àlà fún ọ wàárí tiẹ̀ ṣe inú ẹ̀ máa dùn ayò rẹ sì máa kalẹ̀ má bàánújẹ́ o má ronú buwà túra kára lẹ́yìn lọ́kọ ni ọpẹ́ iwájú ọlọ́run jẹ́ kínú rẹ̀ ó dùn
bo so osi ku olorun e bo so banuje ku olorun e banuje ise ti e ko de ni je ti e banuje ise temi ko ni je temi ayo la o mayo ayo la o mayo ayo laye raye ayo la wa mayo je kinu edun bu so ni ayo wa music to da ko yin olorun logo ko dupe lowo olorun lale yi yo da fun o adua re o gba inu re o dun e ja doke lohun. Pada si ori eto wa gigi emi eyin te fe darapo mo wa pe mi leyin eto abeyin na ni ibere kan abe ni kankan teyin na fe se abeyin te fe ki wa fun ojo ibi wa on the 26th of July o na ni birthday wa e la fa de ati ki wa o ke ti mo ri ti wa na wu be ti mo ri wa olohun mo ri ti na wu e le pe mi sori 281-857-3658 281-857-3658 ini siwaju isubu kinan pe ni igberaga iwa igberaga o ma nsoro fun en tin igberaga ngba mi lati tete gbagbo pe ohun igberaga ta ba so pe eyan igberaga pa ba so pe o igberaga ara igberaga kan na tun ni ah se pe mo igberaga olorun mo sanu mi ma gba ah mo mi igberaga ke ara igberaga kan na tun ni lai soro lasan lai soro lasan irisi eyan irisi eniyan o fi igberaga han elomi ade bi kan awon eyan kan joko ni wa ruko yo ko ba ko bayi yo wa se bayi en gbe igberaga tin o tin fi han o tin fi han eyan wo so to mu igberaga dani eyan rinrin to mu igberaga dani isoro si eniyan o mu igberaga dani iyan bi iwa igberaga yen o po laarin awon eniyan sugbon opolopo omo pe ohun igberaga opolopo omo pe ohun igberaga e je ki so tan kan fun yin efon o je eranko nla to si ni igberaga pupo efon opolopo wa challenge e lojo kan opolopo wa challenge o ni ohun fe ba efon sare ije inu bi efon pe iru e nibo ni fota iwogo efon ko ma nu opolo ngan gberaga ni rufuke ni rufuke won wa dajo ojo pe ibuso meje oni won si kan ki won to de ibi ti won ti duro pe iwo lo yege o e to ba kokko debe lo yege efon ngbojo yen pe oba said sugbo opolo gban ogbon ti opolo wa lo ni wipe ogbon ti opolo lo ni wipe yen na pe ni ogbon ju agbara lo o lo wa lo o mu awon omo re o fi won si ile toko kan ti won o ti sinmi ti e de ile to to gbeyin awon omo re ti won dabi re ni ile to mejeje bi o se pe get your mark ready go efo bere si sa opolo na be si waju pako ngba ti efo ma de ibuso o ya lenu pe se bo nfi wa opolo le ni ohun to ba nbi lo tun ni opolo to nbe lo wa ah ko to se mi lo ba mere si kule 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 ibuso keji na bo se popolo ni yen ibuso keta bo se ro mo opolo ah ngbo wa de keje fe mo bi pe efo raye se mi bo se de ibuso keje bayi eti to ni lọba tẹnu bomi ni mumi won mi titi mumi la woroko ba gbe efun ba mo faye le
igberaga re o yori si parun fun awon eyan ba de won ba yu ake won yu ada won la fe kun efo ka won mo pon ran je o ni opolo wa dide o ni a ebe fun la bata e yo gbe ti e ro ko mi lo mu ku ni o mi ko lo mu ku ohun opolo to se ku pare iyen ni owe yen na se waye wi pe ebe fun la bata e yo be ti e se bo mi lo mu ku ni igberaga o ni pa o ma gberaga on ko bi bi poku ko ku ko de laye ma gberaga ma gberaga tori wi pe aye yi asan ni aye yi gan koja lo pelu ogo le agbe soke gbe ju sile laye ide ani mo se ma so fun eniyan ni Kristi gege bi Oluwa ati Olugba lae mo Olorun re elomi bo ba de church ba ni gberaga wa yo wa ru ati yen Olorun logonu church yo wa denge a lohun package package ti o ni tumo lo je pe lo je ti to ba ku won na o le gbala sabayi ni to e ko jo rekere ke nwaju Olorun ko turaka bo ba si jagbo awon ni puji ababu awon ni kinini o jo ba ma jo ba ijo ti o ni tumo ti o lere fun o to ma jo gene sugbe ile to lere fun ni waju Olorun iba yen lo wa package special person mi o I don't talk to people in the house of God you talk to people o kin ba yan soro o tun le jo waju Olorun ah o le turaka o wa rufu ke gba ki o gan ati down hello mi gan an kan ti o ba ki won an na ti kasa lu yi ton ba ki o ba ti fun ba o kan ba dai odan omo ko tu ojire niyan o ade ko dere Olorun won sanu re o Olorun won sanu e po eso gberaga yi bo ku Olorun e ki won o di titun ninu Olorun Olorun won sanu fun o o je oluso agutan won pe oni pe ko lo awon mo jo e o ni gbe o te loju ko lo awon eto ngbe awon to je tan adan fun lowo da won o do lejo o won do lejo o imo packaging ti eni o e je aye wa pada mo wa tun da omo ni keje na lejo lemi na se da lejo o da fun e loni ko tumo si wipe eni to subu yen bi pe o pe ti de fun elomi awu elomi ari ah kini kan se pe kini kan se gba ka ewo ko si akoko mo leni sugbon Olorun o tun fun alafani mi lojo waju lati bara wa so toro iwa ni ti ronu ma ronu mo o iwa ni ta se fun ma gbiraga o e je arera wa sile waju Olorun e je ajo fife lo ka jo fife lo je ma dupe lowo gbogbo awa ta jo seto loni ai omo banke adebanke ojeyemi olotu etunu mo ki o okuse Samuel Paul imi amo pe Samuel ki loluwa wi o te mo pe woli ni o ni ayaworan to ni wa ni ariyo wa ni na be si mi leti leni o lo na ngbo oni Samuel lo lo se ko na pe woli ni wo na ki loluwa wi Samuel wale ariyo o na ni aso aworan po olori oko bambaun baba niyen Paul arowolo emi a mo pe lori eto o le mi ti pe Paul o emi mo pe Paul loko in to be loju aye sugbon lori eto emi na duro sori alefa kan ni omojo sada ale mo ki baba wa na Paul arowolo e ko ri oko dele be se lo be se nbo olomo fi bukun si ise yin ogoyan mo tan si ni ko ni reyin loruko Jesu ola yin o si mo po si ni loruko Jesu ko ni leyin kun le ma la fi orun le mi nje emi na wi pe gbogbo eja tin be ninu omi e gbadura ko mi omo be o okasa tin be lale odo e gbadura ko du omo fa tori ti omi ba gbe tabi ti odo ba fa ateja atokasa mi o fara gba nbe ikoko ni nbe lori ina ni na gbaruku ko to be bi ikoko ba fo ti o be si danu oju na na won ri mo bo eja fowowowo o owo wa o le mo yo dara fun o ma se bi se eyan tori ire to ba se awa ba o gbogbo bi to ba si se se eyan na pada bo aba o na ni yo da fun wa e je ase rere tori eyi ko tori ola ni ka wa ni o le ri ti wa se pelu ogun Olorun a to pade lose ti nbo Jesu Oluwa